ìjọba ìpínlẹ̀ Kogi fi ti gbogbo ilé ẹ̀kọ́ pa fún ọ̀sẹ̀ méjì. Ìdí ọ̀rọ̀ rèé, ẹ wá gbọ́. Ìjọba ìpínlẹ̀ Kogi ti pa láṣẹ pé kí gbogbo ilé ẹ̀kọ́ tó wà ní ìpínlẹ̀ náà jẹ́ títì pa lẹ́yìn tí wọ́n gba ìpè lórí ààbò. Kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ náà, Kingsley Fanwo, ló kéde ìgbésẹ̀ náà lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní olú ìlú ìpínlẹ̀ náà tí ń ṣe Lọ́kọ́jà. Fanwo ṣàlàyé pé ìgbésẹ̀ yìí dá lórí pé ẹ̀tọ́ ìjọba ni pé kí wọ́n dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ lọ́wọ́ ìkọlù. A kò gbé ìgbésẹ̀ nítorí pé a jẹ́ ọjọ́, ṣùgbọ́n torí pé ojúṣe wa ni. Fanwo ṣàlàyé bẹ́ẹ̀. A pinnu láti gbé ìgbésẹ̀ yìí nítorí ó ṣe kókó kí a wá ọ̀nà láti rí i pé ìṣẹ̀lẹ̀ burúkú yìí kò wáyé. Ó ní gómìnà Ahmed Ododo ti sọ fún gbogbo àwọn iléeṣẹ́ ìjọba tí ọ̀rọ̀ kàn láti ṣe ohun tó yẹ láti máa jẹ́ kí ìgbésẹ̀ náà dá ètò ẹ̀kọ́ rú. Gómìnà Ahmed Ododo ti paláṣẹ pé kí àwọn iléeṣẹ́ ìjọba gbé ìgbésẹ̀ láti rí i pé ètò ẹ̀kọ́ padà ní àsìkò tó yẹ. Kí ni ìdí tí ìjọba fi gbé ìgbésẹ̀ yìí gan-an? Kọmíṣánná ní ìdí pàtàkì tí ìjọba fi gbé ìgbésẹ̀ yìí ló dá lórí ìròyìn tí àwọn elétò ààbò fi ránṣẹ́ sí ìjọba. Fanwo tẹ̀síwájú pé àwọn elétò ààbò ti ń gbé ìgbésẹ̀ láti ṣàwárí àwọn ọ̀daràn tó fẹ́ da àlàáfíà ìlú náà láàmú. Ó fi kún pé ààbò àwọn ọmọ wa, àwọn olùkọ́ àti ilé ẹ̀kọ́ wa jẹ wá lógún púpọ̀. Ìjọba tó wà lóde yìí kúndùn dídáàbòbò ẹ̀mí àti dúkìá lọ́pọ̀lọpọ̀. Bákan náà ni ìjọba tún rọ àwọn ilé ẹ̀kọ́ aládàáni pé kí wọ́n tẹ̀lé àṣẹ ìjọba ìpínlẹ̀ Kogi. Alága fún àwọn ilé ẹ̀kọ́ aládàáni nípínlẹ̀ Kogi, Reuben Jimoh, ti wá pa láṣẹ fún àwọn ilé ẹ̀kọ́ aládàáni pé kí àwọn náà ṣe àtúnṣe tó yẹ. Ìsinmi ààrẹ fún àwọn ilé ẹ̀kọ́ ni yóò tètè wáyé tí a ó sì padà sí ilé ẹ̀kọ́ ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2026. Jimoh sọ nínú àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí àwọn olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ aládàáni. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọ̀dọ́mọ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọ̀dọ́mọ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.